And where do you think? I heard you married a Muslim brother. And then you started dodging the pastor and every member of the family. My love. Who's your love? What did you see in this guy that made you fall in love with him? It is hard to explain. Doctor, they are asking me to see you, George Lenko. Professor, no. Eléyìí mura rẹ dàbí ọmọ ọta yẹn. Bring down everything. Ṣé èrè kí ni yóò jẹ fún yín? Ládùúwọ̀ aláàtẹ ti fi gbogbo ọjọ́ àárọ̀ yín ṣe. Kí ẹ kò pàdánù ẹ̀mí yín. Aláì gba Jésù sílẹ̀ ayé. Irú ọ̀rọ̀ kíkan wo nìyẹn sá? Wọ́n máa ṣe wàásù fẹ́mi náà. Wàásù ìgbà gbogbo. Ìṣòro náà rẹ̀ wá báyìí. Àbó fẹ́ kí n ṣe gbé ni. Rárá o. Tó bá fẹ́ kí n ṣe pé oko etí lè mú fẹ́ rò. Can you see what you are saying? Good Lord, are you still there? Can you hear me?